lọ́gọ̀ padà mọ́. Kọ́ wá ṣọ́ọ̀ṣì kan wá jó ni. Lẹ́yìn ìjó yẹn, ẹ rí pé ọ̀rẹ́ tí òkúta Saint Michael ń gbà ó ju ti pẹpẹ lọ. Ní ìgbà ọjọ́ tó yẹ, irú ọjọ́ ò ní ìsìn, ọjọ́ ìràpadà ni fún ọmọ ìjọ tó bá gbọ́n orin tuntun. Tó bá yíwà padà lónìí, tó sọpẹ́ tó gbàdúrà sọ́lọ́run tó fẹ̀mí dọ́gba, dandan ni kí Ọlọ́run, dandan ni kí àtùpá tàn mọ́lẹ̀ sọ́rọ̀ ẹ, kí pẹpẹ ṣèṣirò ẹ kọ́run gbọ́. Ìgbà kejì ni ìgbà ìkórè. Tó bá di ìgbà ìkórè, ẹlòmíì ò ní dáwọ́. Wá gbọ́ pé ìkórè yìí máa kẹjẹgbẹ. Mo ti lọ ra sùtà náà, ₦20,000 per yard ọ̀pá mẹ́rin. Mo ti lọ ra léèsì. Májẹ́ tí máa kọyán mi bí garawa jàṣẹ kí máa máa rèdí ké. Ẹyin béèrè pé kí ló fẹ́ fi sọpẹ́. Tó bá dìgbà ọpẹ́, a ti ká sùtà náà ẹ̀ jagunlabí. Ṣé bí ọwọ́ ẹ̀ ogun délé lọ, oúnjẹ lá máa sáf. Ṣé bá a ṣe gbà nìyẹn? Ṣé bá a ṣe gbà nìyẹn? A dẹ̀ fẹ́ kọ́ ní tuntun. Ẹni ẹ fẹ́ kọrin tuntun, akọrin ṣèṣọ́ru, áńgẹ́lì ti jókòó lónìí. Irú Ọlọ́run wo là ń sìn o? Ṣètárá ni o, àbìtẹ̀mí ni o. Ìfẹ́ owó òjà san lọ́run. Ọ̀nà owó mà ṣe wọlé ni kálukú wà ń wá. Olùṣọ́ ń sáré ìfowópamọ́, ìjọ ń sáré ìbíjó, gbogbo wa là ń sáré owó, àsọ̀jọ dìjọ kówó pé. Oyè lọ pọ́wọ́ àjọ wa gbà kó ṣàtìgbà gbogbo oyè tán. Tán bá níṣòro bí tí wọ́n gba lé aláwo lọ. Ọ̀pọ̀ kì í retí gbọ́ wá sùn, agbára ṣá ni wọ́n ń wá kí méréèkù ṣáti ṣẹlẹ̀, ìyẹn ṣá ni tàwọn. Akọrin kọrin ọ̀rọ̀ bọ̀, ìjọ ń jíjọ́ kébé, gbogbo wa là ń ṣe bó ṣe fẹ́, àdẹ̀fẹ́ wáyé mọ́. Ẹ rí pàtí wáyé mọ́ mọ́. Ìjọ mímọ́ àná gbogbo wa la rí bó ṣe rí. Ìjọ mímọ́ òní gbogbo wa la tún rí bó ṣe rí. Ìjọ mímọ́ ọ̀la, báwo la ṣe rò pé ó máa rí gan? Òwú tí ìyá gbọ́n ṣóun lọmọ rẹ̀ ó máa múran. Jésù Olúwa wa.